بسم الله الرحمن بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وآل محمد. إنو إقباواتي والتي يدوى نبي ومحمد صلى الله عليه وآله وسلم وني نبي ني الظلم ندامة ولو جيشي ولوني أبام ووني من كان يبرو gbogbo ọmọ ẹdẹ èèyàn pátá olúwa bá fún wa ní hujja méjì. Àkọ́kọ́ ńbẹ̀ òun náà ni làákàyè, a mọ tí ń jẹ aburú a sì mọ tí ń jẹ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, ọlọ́run ọba fi àwọn òjíṣẹ́ ọlọ́run lóríṣiríṣi, ó fi wọ́n ránṣẹ́ sí wa láti wá tọ́ wa sọ́nà kúrò níbi n tí ń jẹ aburú àti n tí ń jẹ dáadáa. Wọ́n ń pa wá láṣẹ ká ṣe dáadáa, wọ́n sì ń pa wá láṣẹ ká jìnà sàburú. Lẹ́yìn ìgbà tá a ti wá mọ tí ń jẹ aburú, eléyìí tí làákàyè sọ fún wa ni, àbí eléyìí tí ẹ̀sìn sọ fún wa ni, òjíṣẹ́ ọlọ́run ọba wa ń sọ báyìí fún wa wípé ọ̀dọ́lùmù ẹ̀rí gbogbo tí ń jẹ aburú pátá nàdáàmàtò àbámà òun náà ní máa ń kẹ́yìn wọn. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó wá sọ báyìí fún wa wípé wàyáwùmá, ọlọ́run ọba ń sọ̀rọ̀ nípa ẹjọ́ ọ̀gbìnrin alkiyama pé ọjọ́ náà ni ọjọ́ tó jẹ́ pé ya adu dhalimun ala yadayhi, gbogbo àwọn oníṣẹ́ ibi pátá ó fi ìka àbámọ̀ sẹ́nu. Yakulu wọn a máa sọ báyìí pé ya laita ni ittakhadtu ma'a ar-rasul sabila, ká sì ti mọ̀ ká ti tẹ̀lé ìlànà òjíṣẹ́ ọlọ́run. Kí náà ni òjíṣẹ́ ọlọ́run ọba ń sọ fún wa níbi àdéhùn tá a kà fún wa? Òun náà ni pé àbámọ̀ òun náà ni máa ń kẹ́yìn aburú. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká jìnà sí n tí ń jẹ aburú. Gbogbo ohun tí làákàyè sọ fún wa pátá pé aburú ni, ẹ jẹ́ ká jìnà sí. Gbogbo ohun tí ẹ̀sìn sọ fún wa pátá pé aburú ni, ẹ jẹ́ ká jìnà sí. Wassalamu alaikum wa rahmatullah wa barakatuh.